káàbọ̀ sí abala fun fact gbogbo ẹ̀yin olùfẹ́ ìmọ̀mọ̀ níbikíbi tí ẹ bá ti wù mí yálà lórí ìtàkùn ayélujára ní ọ̀rọ̀ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èmi náà ni ọ̀rẹ́ tí ẹ̀yin fáńgẹ̀ tí ò kàn wá Bolanle Oni Story mo á fi àsìkò kí gbogbo ẹ̀yin olùfẹ́ ìmọ̀mọ̀ pé ẹ káàbọ̀ sí abala fun fact lẹ́ẹ̀kan sí i. Lórí ètò tèmi mo fẹ́ sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìlànà tí a fi ń fi ìyà jẹ alágbèrè ọkùnrin tàbí alágbèrè obìnrin. Ìwà àgbèrè ó jẹ́ ọ̀kan lára àwọn ìwà tí Yorùbá kórìíra ẹ̀ torí wọ́n gbàgbọ́ pé ìwà tí kò dáa ni, ìwà adójútì ni. Nítorí náà ló ṣe ní àwọn oríṣiríṣi ọ̀nà tó fi ń fi ìyà jẹ alágbèrè ọkùnrin tàbí alágbèrè obìnrin ní ayé àtijọ́. Àwọn oríṣiríṣi ìlànà yìí náà mo máa yànnàná ẹ̀ ní orí ètò tòní. Àkọ́kọ́ ni ìlànà kí wọ́n sá fún ẹni náà. Tí ó bá rí ọkùnrin tàbí obìnrin tó ń ṣe àgbèrè, pàápàá jùlọ tó jẹ́ pé obìnrin tó ti ní ọkọ tó wá ń ṣe àgbèrè tí àwọn aráàlú wa mọ̀, wọ́n máa ń sá fún ni, wọ́n máa ń kórìíra ẹ̀ torí pé wọ́n á wò pé ìwà burúkú, ìwà tí ò bójúmu ló ń wù ní àwùjọ. Ọ̀nà yìí ló fi ń fi ìyà jẹ alágbèrè obìnrin tàbí ọkùnrin. Ọ̀nà kejì tí wọ́n fi ń fi ìyà jẹ alágbèrè ọkùnrin tàbí obìnrin, tí ó bá ká bí olóyè ìlú àbí ènìyàn kan tí ó ṣe pàtàkì ní ìlú tí ó ń ṣe àgbèrè, wọ́n máa ń rọ irú wọn kúrò ní ipò. Àwọn míì wọ́n á rọ̀ wọ́n lóyè, àwọn míì àpọ́nlé tí àwọn aráàlú fún wọn tẹ́lẹ̀ wọn ò ní fún wọn mọ́ torí pé wọ́n á wò pé wọn kì í ṣe ẹni yìí. Ọ̀nà kẹta tí wọ́n fi ń fìyà jẹ obìnrin tó ń ṣe àgbèrè ní ilẹ̀ Yorùbá tó ti lọ́kọ ńlé ni wípé wọ́n máa ń mú wọn lọ sí ìdí òòṣà láti fi búra, láti jẹ́ kí òòṣà fìyà jẹ wọ́n ìyà tó tọ́ àti tó yẹ. Ẹ̀kẹrin ni wípé ọ̀nà ikú. Ó yà yín lẹ́nu, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Tí ó bá ká ìyàwó ọba ní ilẹ̀ Yorùbá, ìyẹn ní ayé àtijọ́, tó ń ṣe àgbèrè, ó lè la ikú lọ torí wípé ó jẹ́ èèwọ̀, ohun tí èèyàn gbọ́dọ̀ ṣe ló ṣe. Tó bá ká ọkùnrin ní ilẹ̀ Yorùbá, bóyá wọ́n ń bá oríṣiríṣi àwọn obìnrin tó ti lọ́kọ ńlé, ó ń bá wọn wọléwọ̀de, tó bá kà mú, irú ẹni náà wọ́n máa ń lé wọn kúrò nílùú ni àbí kó ṣí kúrò nílùú pátápátá. Tó bá ká ọkùnrin ní ilẹ̀ Yorùbá, bóyá ọkùnrin yẹn wá kú sí ọ̀dọ̀ àlè, irú òkú wọn kì í gbé gba ẹnu ọ̀nà kọjá. Ìyà tó máa fi ń jẹ òkú wọn ni wípé ojú fèrèsé, èyí tí olóyìnbó á ní ojú wíńdò, ló máa ń gbé òkú wọn gbà. Ṣé wá rí wípé oríṣiríṣi ìjìyà ló wà fún alágbèrè ọkùnrin àti onínàbí obìnrin ní ilẹ̀ Yorùbá. Ẹ wá ti wá rí wípé ìwà àgbèrè kò ń ṣe ohun tí Yorùbá nífẹ̀ẹ́ sí, kódà kò sí lára àwọn àṣà alẹ̀ wa, àṣà tí a kọ́ ni tí àwọn ń lò lóríṣiríṣi ọ̀nà. Ṣé wá rí wípé àṣà àgbèrè, àṣà tí a kọ́ ni tí a sì kórìíra ní ilẹ̀ Yorùbá. Ètò náà wà ní jù báyìí lọ torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, fáńgẹ̀ tí ò kàn mọ̀, Bolanle Oni Story. Mo á fi àsìkò kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀ pé ó dàbọ̀. Ẹ bá wa ká lọ, ká jọ gbádùn.